Ahro ń parọ́ kò tó tọ̀dọ̀fin. Ahro ń parọ́ kò tó tọ̀dọ̀fin. Ahro ní abẹ́rẹ́ òun bọ́ sódò, ọ̀dọ̀fin lòun gbọ́ tá ló. Ahro ń parọ́ kò tó tọ̀dọ̀fin. Ahro ní abẹ́rẹ́ òun bọ́ sódò, ọ̀dọ̀fin lòun gbọ́ tá ló. Bàbá wa Alhaji Wasiu Ayinde wọ́n ti kọrin kan, wọ́n ní èké ń békè sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnrọ́, ọ̀rọ̀ ń bà ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ẹ̀tàn pọ̀ láwùjọ wa lákòókò yìí, à ń tanra wa, olóṣèlú ń tan aráàlú, àwọn tó wà níjọba wọ́n tún ń ta àwọn olóṣèlú. Ṣé mọ̀ pọ́tọ̀ làwọn tó wà níjọba, ọ̀tọ̀ làwọn olóṣèlú. Olóṣèlú náà ni àwọn olóṣèlú, àwọn ni wọ́n máa ń polongo àwọn tó wà níjọba tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀. Wọ́n bá wá padà dépò tán, wọ́n máa yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ àwọn olóṣèlú ńgbà míì. Bẹ́ẹ̀ ni, wọ́n máa yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn ńgbà míì tán bá dépò tán. Ṣùgbọ́n àtàwọn tó wà níjọba àtolóṣèlú, àwọn méjèèjì tún máa ń parọ́ fúnra wọn. Wọ́n tún máa ń parọ́, wọ́n tún máa ń gbìyànjú àti bayé aráàlú jẹ́ látara ìfẹ́ inú ara wọn. Irọ́ ń parọ́ fúnrọ́. Olóyè ìlú ó l'Ahro, wọ́n lù wọ́n bí Ahro ni, wọ́n lù wọ́n bí àkàwé ni. Olóyè ìlú l'Ahro, olóyè ìlú ó l'ọ̀dọ̀fin. Ṣùgbọ́n ẹ dúró náà o, gbogbo wa la mọ abẹ́rẹ́ tí wọ́n tún ń pè ní ọ̀kìnni. Gbogbo wa la mọ̀. Wọ́n ní pé kinní yìí irin ni, ó sì kéré kékeré, ó kéré pọ̀. Kò sí tí wọ́n ń pè ní ọ̀kìnni bó ṣe wulẹ̀ kó kéré kó tóbi tó. Tá bá pè ní ọ̀kìnni, ó ní òdiwọ̀n tí ó fi tóbi mọ́ tá fi pè lọ́kìnni. Ohun tó tún kù ní pé tá bá pè ní ọ̀pọ̀rọ̀, tí ó fi rán àpò kòkó, ìyẹn tiẹ̀ ti kúrò lọ́kìnni, irin tí wọ́n ń rọ ni, alágbẹ̀dẹ ní máa ń rọ̀ yẹn láyé ìgbà. Bọ́kìnní ṣe wá rí yìí, ká wá múra, ká wá sọ sínú omi gorodóòmù gangan, ká sọ ọ́ bẹ̀. Kò lè ró, kò lè ró. Ṣùgbọ́n abẹ́rẹ́ lè bọ́ ódò ká mọ̀ bóyá a mú lọ́wọ́, ó ṣèṣì bọ́ ódò lọ́wọ́ ẹni. Bóyá a mọ̀ọ́mọ̀ sọ́ sódò, a lọ́ bọ́ ódò, tàbí a fi sẹ́nu, a wá ń sọ̀rọ̀, abẹ́rẹ́ wá jábọ́ sódò. Ṣùgbọ́n kò lè ró tá ló. A lè gbọ́ ìró pé abẹ́rẹ́ kan bọ́ sódò. Ó túmọ̀ sí pé a lè sọ pé Ahro ń parọ́, a lè pé kò pa á. Òun ló mọ̀ bóyá lábẹ́rẹ́ lọ́wọ́ ń tòótọ́, bóyá kò ní lọ́wọ́, bóyá irọ́ ní ń pa, bóyá òótọ́ ni. Ó ṣáà ní abẹ́rẹ́ òun bọ́ sódò. Ṣùgbọ́n tó sọ wípé òun gbọ́ tá ló láti fi kin lẹ́yìn lórí irọ́ tí ń pa, òun gangan ló rọ́. Ni Yorùbá fi sọ wípé Ahro ń parọ́ kò tó tọ̀dọ̀fin. Ahro ní abẹ́rẹ́ òun bọ́ sódò, ọ̀dọ̀fin lòun gbọ́ tá ló. Irọ́ t'Ahro ò ṣeé já, ṣùgbọ́n irọ́ tọ̀dọ̀fin ó fojú hàn gbangba. Nígbà tí àwọn olóṣèlú bá hun ògbúkúrọ́ tán hun fún wa, nígbà tí nǹkan bá ti jẹrà mórílẹ̀-èdè lẹ́sẹ̀, tí à ń sọ wípé kò sí nǹkan kan, ká fọkàn balẹ̀.
tá a sì jọ wà nínú wàhálà yìí, ta ní parọ́ fẹ́nìkan? Ipò torílẹ̀-èdè yìí wà ó ṣe déédéé òwe yìí. Jẹ́ kí n fi àkàwé orílẹ̀-èdè yìí kí n fi ṣàkàwé. Ibi tí nǹkan bá ń lọ lórí ọ̀rọ̀ ètò ààbò, ibi tí nǹkan bá ń lọ lórí ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹsìn, ibi tí nǹkan bá ń lọ lórí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹyà, ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ̀yin ìjọba wa, ẹ má fọwọ́ bọrọ́ lójú. Ẹ sọ fún wa, ẹ ń parọ́ fún wa. Àwọn agbófinró ń parọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò, àwọn ẹlẹ́sìn ń parọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò, àwọn aṣáájú ẹ̀yà ń parọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò, ìjọba náà tún wá ń kí wọn lẹ́yìn. Ahro ń parọ́, koto todofin. Ahro ní abẹ́rẹ́ òun bọ́ sódò, todofin lòun bọ́ táló. Ẹ bá wa pín kọ́lọ̀. Olóye ọ̀rọ̀ mi lè yé o, ẹni tó bá yé kó fi sòdiwọ̀n ayé ẹ̀.